ọpẹ́ ni fún olúwa, ọpẹ́ ni fún olúwa, ọpẹ́ ni fún ẹni torí tí ó ṣe nítorí tí àánú ẹ̀rí títí láéláé. Àmín. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, ọlọ́run alágbára, adúpẹ́ aláyàyàn lógo, àgbé ọ̀gá lákùngbọ̀pẹ́ fún ọgbà yín wa. Ọ̀sẹ̀ àkọ́kọ́ ló mú wa wọ̀ láyẹ̀tà láàfíà, gbogbo ẹ̀yin mi pátápátá kájọ dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ di ọ̀sẹ̀ kẹta ó dé lọ́gbọ̀n nínú oṣù keje tí ò sáàyè ẹ̀. àwọn tẹ́ lọ́jọ́ lọ sí patí níjẹta ńkọ́ oṣù kan mi ò ti kú nínú wọn, àmọ́ nítorí pé kò jà sí kú fún ọ mo bọ́ dúpẹ́, mo bára mi dúpẹ́, bá gba àwọn adúpẹ́ lórúkọ yìí kọ́lọ́n kọjọ́ kó gba ọpẹ́ kó gba ẹ̀yẹn wa o lórúkọ Jésù Kristi olúwa wa. Àmín. Wọ́n gbàdúrà fún kí n tó gbàdúrà fún mọ̀ pé wọ́n kọ́kọ́ lọ sínú ọ̀rọ̀ ọlọ́run bó ní ti bá ọ sọ̀rọ̀ lónìí kí ni ń bọ́ ọ sọ̀rọ̀ ìwọ̀fà kí là ń pè ní ìwọ̀fà? ọ̀pọ̀ ló sọ̀rọ̀ di ìwọ̀fà tí ọmọ ọ̀tọ̀ ní ìwẹ̀fà olè tí ò lè ṣe enos, ṣùgbọ́n ìwọ̀fà òní slavery binding, ẹ̀yìn slavery binding tí wọ́n fi yá owó ni wọ́n ń pè ní ìwọ̀fà. ǹjọ́ mọ̀ wípé oṣù tá a tó wà nù rẹ̀ oṣù aláṣepé ni ń wà gbàdúrà fún kó o ṣe àṣepé kó o ṣàṣeyọrí kó o mọ̀ sọ̀rọ̀ rẹ di ìwọ̀fà, ọ̀nà tó gbà wúṣọ́ kó sọ̀rọ̀ rẹ di ìwọ̀fà kó lóun kọ́ bọ́ fi òpin sí i. ǹjọ́ mọ̀ pé ó sọ̀rọ̀ rẹ di ìwọ̀fà lọ́nà wo? ọ̀yá gbọ́múlé láǹtà owó èlé òfin ṣòwò, owó èlé tó yá tó fi ṣòwò yẹn yàrá oko òwò ìwọ̀fà ní múra ipò nínú ìwọ̀fà ṣíṣe. ìwọ̀fà nìyẹn o, má sọ̀rọ̀ rẹ di ìwọ̀fà, má fọmọ rẹ sọ di ìwọ̀fà, ìyàwó rẹ ọkọ rẹ bí rẹ ẹ má sọ yín di ìwọ̀fà. kí ló ń pè ní ìwọ̀fà sẹ? ẹni tó fi ra rẹ yáwó, ó fi dúkìá yáwó àti wàá rí san ó dogun. ìwọ̀fà ni o, mo gbàdúrà fún lórúkọ Jésù gbogbo ohun tó lè mú pé kó sọ di ìwọ̀fà a ó mú kúrò fún ọ láíláí lórúkọ gbogbo aṣọ ìwọ̀fà mo bọ̀ kúrò fún ọ. mo wí pé oṣù aláṣepé la wà yìí, sọ ma pé ọjọ́ ìkẹta ó dín lógún nínú ìwé Genesis mo ti sọ̀rọ̀ yẹn o, ètí ṣe ìkeje ẹsẹ̀ ìkọkànlá mo ti sọ̀rọ̀ yẹn o, ní ètí ṣe ọjọ́ ìkẹta ó dín lógún oṣù kejì ọjọ́ kẹtàdínlógún oṣù kìlọ́ ní 17th February olódùmarè lòdù kọ́kọ́ bẹ̀ sí mọ̀rọ̀ lóde ayé rí, ó sì wà lórí títí tó fi di ọjọ́ ìkẹta ó dín lógún oṣù keje ní aláṣepé o, ó sì àṣepé lórúkọ Jésù, ó sì àṣeyọrí àti wá àtọmọ rẹ àtọkọ rẹ àtìyàwó àtẹbí rẹ ẹ ṣe àṣeyọrí o, ẹ ò ní ṣe àṣedànù mọ́. gbogbo ẹ̀ ń gba àyà owó fi ṣòwò tó sọ ọ́ di ìwọ̀fà, gbogbo dúkìá tó yá tó fi ṣòwò tó sọ ọ́ di ìwọ̀fà, pẹ́pẹ́ àti wárìsì àti dúkìá rẹ gbà padà ó dogun fún ọ lórúkọ Jésù. mo fòpin sí kọ́lọ́ kó fòpin sí fún ọ. ìwé èèyàn máa ṣàdúrà àdúrà ni o, kó o sì máa ṣí àrẹ lórúkọ Jésù. àní aṣọ ìwọ̀fà mo bọ́ kúrò lọ́rùn rẹ, aṣọ ìṣẹ́ ni, aṣọ òṣì ni, aṣọ ìyà ni, aláṣọ ìwọ̀fà mo bọ́ kúrò fún ọ lọ́rùn ọmọ rẹ, lọ́rùn aya rẹ, lọ́rùn ọkọ, lọ́rùn bàbá, lọ́rùn ìyá. ẹ ti wo dúkìá pátá ẹ ti fi yá owó tán, ẹ wá sọ̀rọ̀ ayé di ìwọ̀fà. gbogbo ẹ̀mí ìwọ̀fà, aṣọ ìwọ̀fà lórúkọ Jésù kó dópin kúrò nínú ayé rẹ. èpè ní o, ọmọ pé ìyá òye olówó èlé kó ń tàn orí san ni, wọn ó lo olúgbòhùn, wọn ó lo àfọ̀ṣẹ, wọn ó lo mọ́yì, wọn sì lo gbẹtugbẹtu, wọn ní kó mọ́ ìsàn kó lè bá àkó dúkìá rẹ kó lè kó kárẹ̀, wọn tún ní kòtó lórúkọ Jésù. gbogbo ẹ̀mí ìwọ̀fà, àṣẹ ìwọ̀fà tá a sọ sínú ayé lórúkọ Jésù kó dàgbé pátá kó pòórá kó pòórá ayé rẹ lórúkọ Jésù. ìdá rẹ kò ṣe ìwọ̀fà mọ́ o, ayé ò ní sọ ọ́ di ìwọ̀fà, ò ní sọ́ra rẹ di ìwọ̀fà, ẹnikẹ́ni ò ní sọ ọ́ di ìwọ̀fà, ọmọ rẹ, ẹbí rẹ, ìyàwó rẹ ẹ ò ní di ìwọ̀fà o lórúkọ Jésù. ayé ò ní fi yáwó, wọn ò ní fi ṣe tutù. oṣù keje yìí aláṣepé ni, ó ṣàṣepé, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyè, ó ṣàṣeyege lórí ọmọ, lórí iṣẹ́ lórúkọ Jésù. ẹ ò ní parun o. ọ̀sẹ̀ kẹta ó dín ní ti ṣe ọgbọ̀n olàwà yìí ní oṣù keje àṣeyọrí ló já sí fún ètìṣe Nóà. ìwọ náà ó ṣàṣeyọrí ayọ̀, ó jẹ́ ìyá ayọ̀, bẹ́ẹ̀ ni yóò rí nípasẹ̀ Jésù olúwa wa. àmín. ẹ kú ọ̀sẹ̀ rere yìí o, ọ̀sẹ̀ kẹta dín ní ètìṣe ọgbọ̀n. ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ ṣíà ẹ láìkẹ̀, yóò dáa fún yín o. ẹ ṣé o, ire o.